Iba o iba. Iba o iba. Iba o iba. Iba bororo. Iba apa? Ini badi. Iba tu orang mo. Iba tu bembe àwọn ojuloke loke. Bembe àwọn ngo. Ọ̀nà ni mo tẹ̀mí jẹ́. Couple of wife for questioning. And then we invite him for questioning. Àpèkẹ́ ni mí. O ti fojú kàn mí lónìí, o ti fojú kàn kú tí o. Àpèkẹ́ tí ò gbọ́ payá. Stop there. Ẹ̀dùn kíláàsì. Ẹ̀dùn kíláàsì. Kíláàsì ẹ̀dùn. Enter, bastard. Ẹ jẹ́ ká máa kọ̀ṣe sí i, ó ti ń pẹ́ jù o. Ẹ jẹ́ ká tètè wá kọ̀ṣe because I'm fed up, ó ti sú mi. Ọkùnrin tún dé o. Ẹni tí ò bá bẹ̀rù ni gbogbo ìdífẹ́ nìyẹn o. Ọ̀nà rẹ̀ làwọn ẹ̀ṣọ́wò ni mi alert. Asáré tètè ní wojú ọjọ́, arìn bẹ̀rẹ̀ ní wojú ọ̀nà, ìràwé ò ní dájọ́ lẹ̀ kó sókè òní ló ráyè bọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó dà? Ẹ wo èmi ti bẹ́ẹ̀ ṣe wà yìí inú bí mi gidi gan mo ti sọ fáwọn ẹrú kú wọn lọ bá mi ná má ṣe nǹkan fún kọ́kà á mọ̀ sára. I still remember my name, Koka. Ẹlẹ́dàá wọn ní ọmọ ṣiṣẹ́ fún ọ nígbàkúùgbà tó bá bẹ̀rẹ̀ léṣẹ́. Like disappointment, but unfortunately, one of our honorable Koka is giving us a lot of problem this time around. Ó rẹ̀ fún ọ̀rẹ́ mi ọkọ mi káàkiri. Kí ló dé? Kí ló kọ́ mi ṣe fún ẹ? Bàdá yẹn kì í sọ̀rọ̀. Ẹni tí ò mọ ọba ló ń fọba ṣeré. Àpèkẹ́ tí ò gbọ́ payá. Ẹni tó bá tẹ́rù sí, a fi kú ṣe fàjẹ́. Sàkí náà máa ń ṣe bí ọ̀rá. Ṣé bẹ́ẹ̀ ìdílé làmí ló sùn lẹ́ làmí lórí? Ẹ di dandan bá lẹ̀ pa mi mọ́. Ẹ jẹ́ kó máa wọ́n máa lọ.